Kẹ́hìndé ẹ jẹun kọ́ ọba ọmọ. Ẹni máa bí bèjì kó ṣẹ̀ wá wá o Kẹ́hìndé rè. Èmi máa bí bèjì mo ṣẹ̀ wá wá o Kẹ́hìndé rè. Ẹni máa bí bèjì kó ṣẹ̀ wá wá o Kẹ́hìndé rè. Èmi máa bí bèjì mo ṣẹ̀ wá wá o Kẹ́hìndé rè. Ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò Táyé Lolú odò látàná ẹ̀jẹ̀ odò. Ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò Táyé Lolú odò látàná ẹ̀jẹ̀ odò. Ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ọmọ Kẹ́hìndé odò látàná ẹ̀jẹ̀ odò. Ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ẹ̀jẹ̀ odò ọmọ Kẹ́hìndé odò látàná ẹ̀jẹ̀ odò. Ó yá Táyé Lolú tẹ̀lé ọmọ rẹ̀ ó tẹ̀lé ọmọ. Ọmọ Kẹ́hìndé tẹ̀lé ọmọ rẹ̀ ó tẹ̀lé ọmọ. Ìjìrẹ́ àpọ́nbépo rẹ̀ tẹ̀lé ọmọ. Ìbàdí àràn ẹlẹ́yin jẹ́gẹ́ tẹ̀lé ọmọ. Táyé Lolú tẹ̀lé ọmọ rẹ̀ ó tẹ̀lé ọmọ. Ọmọ Kẹ́hìndé tẹ̀lé ọmọ rẹ̀ ó tẹ̀lé ọmọ. Àṣà náà Táíwò Olúwagábù Kọ́lá. Kúṣe náà ti Kẹ́hìndé dùn mọ́lá. Èjìrẹ́ ní bá yára yìí sókun. Ẹ̀dùn jọ bí ọba ọmọ. Wíríwírí lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá tóbi lọ́mọ. Ẹ̀dùn jọ bí ọba ọmọ. Àgbórí igi rétérété. Ọ̀gàn bá bí èjì mú lọ́wọ́ lẹ́tọ̀ mi wá. Ọ̀bẹ kì í sí kọ́bẹ́ kẹsẹ́. Ọbẹ̀ sílé aláàkísà. Ọ̀sálà àkísà ló nígbà sọ. Gbajúmọ̀ ọmọ nìyí ti gbà dọ̀bálẹ̀ ẹ̀gẹ́ bàbá. Gbajúmọ̀ ọmọ nìyí ti gbà kúnlẹ̀ ìyá. Èjìrẹ́ orílẹ̀ olówó kò lọ. Orílẹ̀ ọlọ́lá kò lọ. Ilé aláàkísà ló mórílé. Ó délé aláàkísà òun tán. Ó sálà àkísà òun dọlọ́mọ. Ó délé aláàkísà òun tán. Ó sálà àkísà òun dolówó. Ó délé aláàkísà òun tán. Ó sálà àkísà òun dọlọ́lá. Ó délé aláàkísà òun tán. Ó sálà àkísà òun dèèyàn pàtàkì o. Ó délé ọba tẹ̀rín tẹ̀rín. Ó délé ọba tẹ̀rín tọ̀ yáyá o. Èjìrẹ́ ara yìí sókun. Ọ̀rẹ́ aláàkísà ká wá lásọ. Fún mi kí n bá relé. Kìmí kí n padà lẹ́yìn rẹ̀. Nígbà Èjìrẹ́ ti délé ayé. Kọjá lè rí. Ojú olóko ní ti kí mú tiẹ̀. Èjìrẹ́ òyì làkè ẹ̀dùn jọ bí ọba ọmọ. Ẹ̀dùn agbórí igi rétérété. Ní Táyé ti kí lọ níwájú. Bẹ́ẹ̀ ni Kẹ́hìndé tọ̀ ọgọ́ lẹ́yìn. Táyé Lolú làbúrò Kẹ́hìndé lẹ́gbọ̀n. Táyé Lolú ní aránkó wá tọ́lé ayé wò bí ayé dára bí ọ̀dára. Ọ̀táyé wò tán. Ayé dùn bí oyin. Lọ́ba kọ́ ọmọ Kẹ́hìndé. Pé kó wá jayé. Eré bẹ́ẹ̀ dùn nílẹ̀ odò ọ̀lẹ́. Ẹ̀dùn mọ̀ọ́kán sá. Ẹ̀dùn máa rí orí igi ṣáájú sílẹ̀ lẹ̀ lọ ní. Èjìrẹ́ ara yìí sókun. Tanijẹ́ tójú ewé lu ewé. Tanijẹ́ tójú Èjìrẹ́ lu ìyá tóbi lọ́mọ. Ọmọ ọ̀gá àjẹ̀lú nìyàn ọmọ amúyánmọ́dí. Ìyá wà lé nìyàn ọmọ ènìyàn wọ. Èlejò súyè lọ́pìn. Ẹ̀yìn kúnyán ká ẹ mọ́mọ́ kejì ìgboro. Èjì ìgboro ní ìjà òpin o. Wọ́n èèjà kókó níwálé. Èjìrẹ́ ìjọ ẹran jà kókó níwálé. Òkú ẹran ni wọ́n gbé jáde níbẹ̀. Èjìrẹ́ gúnyángúnyán léyìn. Wọ́n ò gbọ́dọ̀ sọdọ̀ yán poro. Lọ́gìlọ́gì léyìn. Wọ́n ò gbọ́dọ̀ sọlọ òkì sára o. Ọmọ tuntun léyìn ò gbọ́dọ̀ sunkún ọmú. Wọ́n bá sunkún ọmú oró ni ó sì gbé lọ. Ọmọ bá ní ìyálóye ènìyàn ọmọ bá Sagada Gúnmúbépo. Ọmọ òdì kùtùkùtù gbọ́ ti ìlú. Nítorí tí ìlú báyìí ni bàbá yín kọ́mọ ọgán mú gbọ́ tìlú. Báyìí níjẹ́ bàbá yín lógún. Ọmọ amọ́kànná níbi ọ̀rẹ́. Ọmọ àjọjẹ
amúpetì má kodokodo rọ̀ ṣẹ̀ṣẹ̀ sí ọ̀n lọ́wà ojú àgbà mo wí kéèrọ̀ lásán bó bá pẹ̀rú ọkọ mọ́ àpòdòpọ̀ bilẹ̀ lọ́wà bí ẹrú bá dé àwí òun rè sí ìwọ̀fà bá dé àwí òun rè sí ọ̀rọ̀ kan o ó bẹ́ ní ìsìnkò rí bíyún orí bíyún kò lè lọ́ní ọ̀wà ń lọ sí bọ̀ọ̀kọ̀ wá dẹ́ ọ̀wà ń lọ sí bọ̀ọ̀kọ̀ wá bàbá o ọ̀wà ń lọ sí bọ̀ọ̀kọ̀ mẹ́gún kékeré dání eégún kékeré tòun ti sá ore sọlẹ̀ ilé àgbẹ̀gbẹ̀ o èyí ti múyùn ún kọ̀ pẹ́ ọmọ mo ní sugunlé mo fomi epo dá mi ọbẹ̀ ọmọ olóṣè méjì takọ́tabo ẹ̀ẹ́dún níyín ẹ̀ẹ́dún lèmi gan àádọ́dọ́gún dún ní táyé lolú ọmọ kan ìdè ọmọ aláàjì bọ́lá sànú sí ẹlẹ́yinjú àránú ọmọ alájà àrísíkàtù bíòye ajígbọ́tọ̀kọ ìyá mi tó bu pélé tí ń dán èjì rẹ ẹ ti sọdún ọdún ni ire ọ̀tún kọ́ wá yín wá ẹ ti sọdún ọdún ni ire ọ̀tún kọ́ yá lọ́dẹ̀dẹ̀ gẹ̀tẹ̀ yín gangan nítorí níre lásán ọ̀rọ̀ kátàré gbogbo tí wọ́n fi re pè ní kọ́ wá yín wá ní kíákíá táyé lolú kẹ́hìndé ikú rí yan sá àrùrí yan pòṣe ọdọọdún làárá rórógbó ẹ ò ní dàwátì ìwò táyé kẹ́hìn ọdọọdún làárá àwùsá ẹ ò ní dàwátì ìwò táyé kẹ́hìn ọdọọdún làárá mọ́bì lórí àtẹ ẹ ò ní dàwátì ìwò táyé kẹ́hìn tòsí tàrùn kọ́ mọ́ gbẹ́nu gbẹ́wò yín tówó tọmọ kó filẹ̀ yín ṣègbè èjì rẹ̀ aláàjì àti aláàjà òun ló ní mọ́ kí yín wọ́n ní mọ́ kí yín kú yedun wọ́n ní lọ́lá Elédùmarè wọ́n ní ẹ̀ sì mọ́ rọ́dúnmọ́dún gbogbo mọ̀lẹ́bí kan wọ́n ní mọ́ kí yín wọ́n nítorí ẹ̀ ṣe iyebíye ni wọ́n nítorí ẹ̀rín yín báyìí ń lójà àwọn lógún wọ́n ní lọ́lá Elédùmarè ẹ̀ sì mọ́ rọ́dúnmọ́dún èmi Àṣàbí akéwì gan mo kí yín kú ọdún mo kí yín kú yedun lọ́lá Elédùmarè ẹ̀ sì mọ́ rọ́dúnmọ́dún ẹ̀yin oníkù èmi oníkù o bọ́bá di ìwòye àmọ́dún á sì ìjọmọ́ fásọ àìkú á sì ìjọmọ́ fíbóra ní ẹ̀yin oníkù èmi oníkù bọ́bá di ìwòye àmọ́dún á sì ìjọmọ́ fásọ àìkú á sì ìjọmọ́ fìdágbádá orúkọ mi ò yí o bẹ́ẹ̀ ni ò lè yí láíláí Àṣàbí ẹ̀dún ni mí o Àṣàbí ẹ̀dún ni mí ọmọ olóṣè méjì takọ́tabo ìkan ìlú lẹ̀ ó kù kan ṣoṣo ìkan tó kọ òun kọ́ ni bàbá wá fi kí sàgbára ó yá táyé lolú